Kókó ọ̀rọ̀ tòní. Ẹ káàbọ̀. Ilé ìtajà. Ilé ìtajà ti palẹ̀mọ́. Ìsinmi. Ẹ wá lọ sinmi. Kò sí nǹkan kan. Nǹkan kan. Mi ò mú nǹkan kan bọ̀ fún ẹ. Mi ò ṣe nǹkan fún ẹ. Ìrìn àjò. Ọwọ́ mi kún. Ẹ̀bùn. Mo ra ẹ̀bùn fún ẹ. Ife ìmumi. Omi. Mo ń mu omi láti inú ife ìmumi. Fọ́ọ̀kì. Ọ̀bẹ gé búrẹ́dì. Oúnjẹ. Mo ń jẹun. Ìrẹsì. Ẹran. Abọ́ jẹun. Dòdò. Aya mi. Ọkọ mi. Ẹ káàbọ̀. Báwo ni ìrìn àjò yín? A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣé gbogbo rẹ̀ lọ dáadáa? Olúwa ṣeun. Ó já sáyọ̀. A dúpẹ́, a dúpẹ́. Ìyẹn ni pé o ti yọ owó. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Inú mi dùn. Kí lẹ wá rà bọ̀ fún mi? Mi ò wá rà nǹkan kan báyìí o. Ọwọ́ mi kún kí n tó ṣe tán. Gbogbo àwọn ilé ìtajà yẹn wọ́n ti palẹ̀ mọ́. Ìyẹn ni pé tí ẹ wá ra nǹkan kan rárá. Kò burú. Ẹ wá lọ sinmi. Ìyàwó mi. Oúnjẹ ti tèmi ńkọ́? Nígbà tí ẹ̀yin ò fi mú nǹkan kan bọ̀ fún mi, èmi náà ò ṣe nǹkan kan fún yín. Ó wá yé mi wàyí. Aya mi, ohun tí mo mú bọ̀ fún ẹ. Mo mọ̀ pé ẹ lè gbàgbé mi. Ẹ ṣé ọkọ mi. Ẹ jẹ́ kémi náà lọ gbé oúnjẹ yín wá. O ṣé aya rere.